Ó yá onílé kọ́kọ́ mi ní Yorùbá ní ìṣẹ́jú kan. Ó ní òwe kan tí a máa ń pa tó jẹ́ àṣìpa òwe. Bí àpẹẹrẹ, tán bá ní igi gogoro má gún mi lójú, àwọn kan á ní òkèèrè la ti ń wò ó. Kì í ṣe bẹ́ẹ̀. Kódà àwọn kan ní òkèèrè la ti ń dọ̀jẹ̀, òkèèrè la ti ń yẹ̀, kì í ṣe bẹ́ẹ̀. Bá ní igi gogoro má gún mi lójú, òkèèrè la ti ń lọ̀ ọ́, òkèèrè la ti ń lọ̀ ọ́. Igi gogoro má gún mi lójú, òkèèrè la ti ń lọ̀ ọ́. Òwe tó jẹ mọ́ ìkìlọ̀ ni, tó jẹ mọ́ ìbáwí ni. Wọ́n bá ní ìwọ ọmọ yìí má gbé súnmọ́ mi, má súnmọ́ mi, àtòkèrè ni wàá ti máa lọ̀ fún, ni wàá ti máa warn ẹ̀. It's a warning proverb. Wọ́n ní igi gogoro má gún mi lójú, ìwọ ọmọ yìí má kà sí mi, òkèèrè ni wàá ti máa sọ fún, kì í ṣe òkè. Òkèèrè leléyìí. Igi gogoro má gún mi lójú, òkèèrè la ti ń lọ̀ ọ́. Ìwọ guy má gbé súnmọ́ mi, mi ìgbádùn, òkèèrè ni wàá ti máa sọ fún. Nǹkan tí òwe yẹn jẹ mọ́ nìyẹn, kì í ṣe òkèèrè la ti ń wò ó. Òkèèrè ó jẹ mọ́ òkèèrè, ibi tá à ń lọ ní òkèèrè. Òkè leléyìí, òkèèrè leléyìí. So òwe yẹn wá sọ fún wa wípé igi gogoro má gún mi lójú, ìwọ tó fẹ́ súnmọ́, tó fẹ́ wájà mi yìí, tó bá súnmọ́ mi tán ò ní lè wò tán. Òkèèrè ni wàá ti máa sọ fún pé mi ì máa gbádùn tó yẹn, ìwọ igi gogoro yìí má gún mi lójú, mo máa ń kìlọ̀ fún ẹ báyìí. Mo lérò pé ẹ rí nǹkan kan àbí méjì dìmú nínú òwe yìí. Tẹ́ bá ti ń pa ẹ máa sọ fún wọn pé igi gogoro má gún mi lójú, òkèèrè la ti ń lọ̀ ọ́.